Èrò káre lè ìfẹ́. Èrò káre lè ìfẹ́. Ilé ìfẹ́ òye. Èrò káre lè ìfẹ́. Ọmọọba Adétóyè ṣe Adéwù. Dànsákì ẹ o. Dànsákì lákọ̀mọba. Ẹ̀yin lọmọọba nífẹ̀ẹ́ òye. Ìfẹ́ òdáyé ìfẹ́ òye láàgbò. Adéwù ìwọ lọmọ olódò kan ò téréré, ọmọ olódò kan ò tàràrà. Odò tó sàn wéréke, odò tó sàn wéréke. Adéwù tó tẹ́ ìkúlé ọ̀sìnlẹ̀ tó dábàtà, tó tẹ́ ìkúlé Adéwálé tó dògùn òye. Ọmọọba Adéwù oníkẹ́kẹ́ ò gbọ́dọ̀ kú, alábàjá wọn ò gbọ́dọ̀ kú. Ìdègédé oníṣọ̀bọ̀rọ̀ ni ó mú omi odò náà gbẹ. Ọmọọba Adéwù ọmọ wọn nífẹ̀ẹ́ òye. A kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ̀ni. A kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye láàgbò. Kò ga kò bẹ̀rẹ̀ là á kí wọ́n nífẹ̀ẹ́ òdáyé. Èmi bá wọn débẹ̀ mo pàkú mọ́. Ọba yín ló ládé ṣẹ́ṣẹ́ fún. Bàǹtẹ́gbọ̀rọ̀. Ṣẹ̀gí owó àti tẹsẹ̀. Nímúfẹ́ wù mí. Kátàrí apá kan dápá kan sí. Nímúlé olúfẹ́ wù mí o. Ẹ̀bọ̀ ojoojúmọ́ nímúlé bàbá yín sùn mí lọ́mọba Adéwù. Congratulations on your birthday. I wish you long life and prosperity. May all your lofty dreams be accomplished. May all your lofty desires be accomplished by the grace of Almighty God. On behalf of all your friends, family, and well-wishers, on behalf of all your colleagues at the Osun State University, I celebrate, I felicitate, I rejoice with you on this auspicious occasion of your birthday. I wish you long life, healthy life, and prosperous life. You are a kind-hearted prince. You are an experienced administrator. You are an administrator par excellence. Days of pudding. Days of food. They say isn't eating. I am a living testimony to your administrative prowess. I am a living witness to your honesty, dedication, and integrity. Kindly continue with these positive attributes. The virtues in you are enviable. May God continue to grant you all your heart desires. I love you. I celebrate you. I rejoice with you. Is Adétóyè ṣe Adéwù from the land of the sun. Have a fantastic celebration.